Hello, sir. Maga Bakshi, mon attention, tu m'as fait bâcher. Au moto, ma moto, y a des travaux. Modèle, là, tu gagnes, yami. Thank you very much. Il est ni mouche, wabaye. Eshi. Emma Binu, à la con. Emma Binu. Yes, sir. Emma Binu. Pas choqué, driver, ni. Ah, ben, sir, driver, ni. Eh, Jawa. Il y a un peu de temps. Ah, il y a 20 years. 20 years. Hein? Mais non, je suis ok. Je suis ok. On ta so awon experience si mi na awon luwo lo ti wa moto lo wa moto lo ah mi o ma lo bi gaga juju na ani gboro na ni mi ti wa moto ki ani gboro na ni okay o ti to yen mi lo te ti pa enu se yi ah ti ba si pa yen ri sugbon ojo kan be te pe se ri ibi ti mi ti wa taxi gboro mi lo ti mo ti wa lo ti mo ti wa ti mo ti wa lo bayi se ri se so lo pe ba pa family kan family marun ni Yao kan, baba kan, atomo meta. Ko ra won sori okada. Teri, be me se gba mo to bayi. Mo kan face mi ni. Ha. Mo face mi. Be di lo di won jo le Olorun lo jo, Olorun lo ye, ko ye mi. Teri, ki won ko lo bayi. Bara yin mo to kan ba wo sare mo mi lowo. Ko kan yi biri ni. Awon kan ri ko ta ni. Teri, awon meta lo kan lese nu won lo. Okay. Emi ko mo kan won lese o. Ko kan kan lese fun ra won. Ah. Emi gba mo to kan. Bi Jesus gan ba so kan la to kan ri wo. Wa ma ki e pada. Wa fi e pada to ba ti wole. Yes sir. Cho gba wa fi e pada ka ri. E dege. E la ko e e ko mi e la ko to lo lo. No problem. E ja ko je pe mi ni se je. Next, ta lo tun wa be abi se won ti to ni. Mo bo, e bi o pe kaka kiki, o pe meta, o pe meta ta bo. Yes sir. Pole. Yes sir. Stora. Yes sir. Emi na mi. Ejo e mo se yi si dada. Ah, fẹ to wa gbọ kan. Gidi gan. Okay. Sino deva with license. Eh, ni license e mo je para fun yin. Eh, license. Mo ti bi alaya ro safety onda. Ti o da mi lojo na pe yan license leda. License kini? Lowo oru ti wa yi. Chai. Ewo, awon wa moto gidi gan. O ti to bi odun melo te tin sise yi. Ah, o ti se die o. Awon ilu wo lo ti wa moto lo? O ti sise kakuri. Ilu ti mo ti wa moto lo po. E mo oko alaro po. E mo mata mo ye jade dada. Te ba gbugbo awon alaro po awon oko kankan e ba de bi awon bi iro kankan. Awon beta awon nenu. Sori mo wa moto ni kutu enjiri. Kutu enji. Kutu enji. Okay, okay. Mo ti wa ko lo loyinbo ri. E mo Japan. Bi mo se wa ko nkan ja lori okun re. Ah, ati gba na won ti fun mi sino driver. With license. Bẹ́ẹ̀ni, kì í mọ bá lánsẹ́ǹsì o, ìjọba kan dìídì sọ pé lánsẹ́ǹsì kó máa tẹ̀lé ọkọ mi lẹ́yìn ni. Ẹ fọ́ nìgan ṣá o, ẹ pẹ̀lẹ́. Ok, bàbá tó wà kọ̀ lórí omi o. Ọwọ́ àti tọ́dún mélòó tẹ̀ ti ń wa ọkọ̀ yìí o? 40 years. Ọmọ ọdún mélòó ni yín? Ọmọ 35 years ni mí. Sọ́rí sà, ṣé ẹ ti wa ọkọ̀ láti inú oyún ni? Mi mọ wàrà mi wáyé. Mo wàrà mi láti ọ̀run wá sínú ìyá mi. Mo ti wa mọ́tò lóyún. Kọ̀ndọ́kítọ̀ Jésù ni. Ẹ ṣe ẹ jẹ́ gbọ̀gbẹ̀ ń pa ilé yun sa. Ẹ jẹ́ gbọ̀gbẹ̀ ń pa ilé yun. Èèyàn mélòó ló ti parí lẹ́nu iṣẹ́ yìí? Wọ́n pe n tí mo máa jáde ẹ̀yà mi aláǹtẹ̀là. Wọ́n pe n tí mo máa jáde alábíà. Sáré ní ti pípa àyàn Ọlọ́run fi rán mi ni. Àmì èèyàn tí mo ti kán lẹ́sẹ̀. Ẹ lọ́wọ́ pé wáyìí. Ẹ rí àwọn èèyàn tó ti kán lẹ́sẹ̀ dandandan. Èmi tí mo ń kán wọn lẹ́sẹ̀ rí. Èmi àwọn láìda. Ṣé rí ọdún kan mọ̀ ń bọ̀ láti ọ̀nà Lọrin. Mo lọ sọ́gbọ́n mọ̀ sọ. Mo wá débi àrò jẹun. Ibẹ̀ ni mo fi mọ́tò pa àyà kan dànù. Ṣé mo máa sọ pé tẹ̀yìn bá lọ sọ́dọ̀ àwọn fíya yìí o? Àbí àwọn ará ṣe fi ti ní. Tí wọ́n mọ̀ ní tí màmá rẹ̀ bá wà lórí ojú ọ̀nà. Tí òkú ẹ̀rọ sí rẹ̀kẹ̀rẹ̀ sínú mọ́tò. Ṣé ìyá rẹ̀ lọ́gbàá ni àbí ó fi ẹ̀mí àwọn tó wà ní mọ́tò ṣòfò? Èmi tó bá jẹ́ ìyá mi mo pàdé lójú ọ̀nà ń pa ìyá mi dànù ni. Èmi àmọ́ láì dá. Èmi tí mo pa ìyá láró ni. Ìyá láró ni ọ̀nà àrójẹ mo ti pa ìyá ǹjọ́ ìyá rúgí bọ̀ ní bá mi. Ìyá yìí ọmọ kò bá mi. Mo kàn mú ìyá láró gùn ni. Ìkúnlẹ̀ ẹgbẹ́ mo. Mo mọ̀ pé wọ́n sọ̀fún ilé àwọn ìyá ǹjọ́. Àmọ́ kí lọ́kàn mi. Wọ́n fẹ́ wéṣẹ̀ mí àwọn tí ń bẹ́nu mọ́tò ni. Ní tó dùn mí ni pé mo fẹ́ mú bí orí wọn gùn gangan. Torí ikú mọ́ ní orí mọ́ pẹ́ẹ́pẹ́. Ní tó wù mí nù torí àwọn fẹ́ kó bá mi jọ ni. Ìyá láró. Mo ò rúgi o. Bó o lọ ṣe mọ̀.
lona aroje won so kale nu moto moto bi mo se gbo si mo nlo kokan lo ro lu won ah e ti e wa mo ni fa visit ni pe ki n pe won ni le stress fun yin won ni oko yen gan oduro awon gbe bon orun gilo to tori mi oduro bi mo se pa won tan awon yan se eh daba da mo ni bo eyan mo duro e won lo mu ti yo ni ah imo sumo mi ma mu se si awon mo ba ni mu ti won ga won pupa bayi ah bo la se mo eh ile gbo to ba won a wa lo ran lo lati pa ya laru eh awon lo e pele sa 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 e ti rise ah mo dupe mo dupe sa e ti rise Caleb Joshua e pele ati driver congrats e wo yo e wo e wo o ko mi but I just smart in e mo pe se ti go Joshua Caleb sa eni to pa grammar ni eh o se si ni ni ko sa sa eni to pa mo mi emi ko mo ta da ni e wa e wa mo ko mo pa pa e joko wa na I don't know.